adupe fun olorun oba yi oba ti o ni nkankan ti ma beere lowo wa bo ba si ore fun wa bi ko se pe ka dupe fun a fi ope lati enu wa lati nu okan wa a fi koju ore ti olorun se fun wa lapapo wa abi ni eni kokan wa abi olorun ninu olanla re won ba bi a se wi gbolo won ope na ma olorun ma sa gba ni gbolo won ope fun wa ju be lo alhamdulillahi rabbil alamin sura yi ti ya barawa lenu kika re leni ni chapter 80 sura ogori sura abasa sura ti yo gbajuma pelu okan ninu awon gbolohun inu re papa julo gbolohun akoko tolorun fi bere sura na gbolohun akoko lorun fi bere sura na ni abasa eleyi ti tuma re lo sibi oroju koko bo se wu olorun oba ni soro gege bi asima so fun awa eni ti ona lo ma apatukun oro ona lo seda oro ona lo sede tin soro olorun oba yi lo seda e tin gboro ngbo ti seda enu tin soro o tun seda e tin gboro ona lo ba ti a omo oro so ju gugu soro lo o si lo opolopo awon methodologies awon ona ototo ta gba ba ni soro olorun lo pupo be ninu alquran le yo ma je eko tara papa julo fa won ti won ba sise si di ufe ima ibara eni soro mass communication olorun bere sura na pelu uruko are olorun bismillah o bere pelu uruko are hun arrahman oba arrahman Ar-Rahim, oba Ar-Rahim. Oba ti nje uriki meje jine. Yolo Ar-Rahman. Fungo wala papo. Lokuru bataba wa ni ili aye. Atento gboro silenu. Atentio gboro silenu. Ar-Rahman. Gege bi okaninu an uriki olong usi seleli bubu wa. Ile ina lo fatop jekwe tojo baro. Uni daro sili uri josin folon de kama. Bi orun baran oni daran si ile olujose olorun ni kama ojo orun ti ma ro ati ti ma ran yi yo kari gbogbo eda tolorun da ike olorun akari gbogbo wa be laye to ba wa di alqiyama ojo kai ti eni kokan o gba iwe ile igbeyin ti o lo ma gbe pasi ti o gbe lo si ile igbeyin ile igbere jo ti eni kokan wo gba dona la npe ni jo gbe na kiyama Allah to ba wa di jo yi lolohun lo arrahim ikeji ninu gbolohun ta ma pe ni jojuma yen bismillahi arrahmani arrahim olohun ti lo kan fun an be laye nbi ko ma se wa lo e mama ko ma je kiyama si ha ma ama wa surprise di ma pe ba wa ban josin folohun legbe kan nibi ti o si jina sibi ta wa lare nti o josin folohun ti o si tolohun kaka ko tun ori ile olohun si papa atun ba ile olohun je ni legbe wa nbe na la si ti ma ri ti nkan re o ma gberu toro re o ma dagba soke ti o ma da si lojojuma ori e je ni an pe be Allahu arrahmani ya re o fi se ke fun gbogbo wa lapapo wa laye lai de ni kaka si àwọn àgbàlagbà ńlẹ yorùbá wọn ni kò sẹni tọlọrun ò ṣe fún àfẹnjẹ ọba sọ pé tòun ò tó kò sẹni tọlọrun ò ṣe fún tí wọn ń wí ni pé ọlọrun lo arrahmaniya rẹ lé gbogbo wa ọba àjọkẹ ayé yọjọ jẹkẹ gbogbo wa láyé àmọ yóò sa àwọn kẹkẹ lọrun lánàá láàfin pè ní ọba àṣàkẹ ọrun yọjọ kẹ gbogbo wa láyé yóò wá sa àwọn kankẹ ní ọrun ọlọrun ò ọhún ti ń jọjọ ń kẹ wa láyé atẹgùn jọjọ ń fẹ sí wa ni bó ń gbẹ bá gbẹ wá bá a bá mú mi atán ò ń gbẹ ebi bá pa wá òun pèsè oúnjẹ tá n fi ń tan ebi òun ṣe lílọ àti bíbọ wa nírọrùn fún wa à ń rójú ráàyè nínú àlámàrí wa inú wa ń dùn ara wa ń yá ayọ wa ń lékún sí i lójoojúmọ bẹẹ àjọjọ rẹ láyé lókè yẹpẹ tó bá wá di ọrùn tó fẹ lo arrahimiya ọlọrun kàwá kúnú àwọn tó sàkẹ. Baraka kíkà alukura ní ojoojúmọ́ tá n ka yìí a sì rí nǹkan míì tá a tún lè fi bì ọ́ kí ni ọwọ́ a tún tóbi iwájú ọlọ́run tá a máa sọ pé a tún mọ́sá wọlá kínní ọlá kí a fẹ́ fi bì ọ́
ti o je pe ola ohun bi e ba ti ba ola ohun na iwo olohun ba na lo se ola ohun sibe awari alqurani yato ninu gugu ta ma fi juwe abi ta ma fi pe ta ma fi be wo olohun wi pe alqurani bi be iwo olohun pelu alqurani oto ni oto lori loruko re na ba re olohun oba ni iwo olohun oba to ma lo so to ku sibi kan oro re o si jeri gbe ninu alqurani tan ka lojojumo wi pe awo olohun la alqurani kale awa na la ma fi so wa so abuje nje ku ni ba ku ni dipu nbi kankan awa ri pa alqurani pe loro kalimatillahi tamati oro olohun to pe ni o awa tun ri po ma iwo olohun so pe wala yamassuhu illa almutahharun ene ka kan ma fowo kan to ba ni egbin lara awon ti fowo kan alqurani ina la won ti won ma afi mimo ti wo olohun fi royin alqurani re oro re nu afi mimo ohun ti me lara alqurani afi be wo olohun oba to ni alqurani olohun tubo ma pelu eni kokan wa ila ma amin amin ma dagun la wa ma wu wa niran amin tubo salekun oju anu re fun wa amin bi sai ta bara wa na o ti di tula gbe e ba si ri gbe pelu rorun odowo re olohun wo ni ko la na be kan kan wa amin amin ba wa si bai wo olohun dada o di tula sa pada sodo wo olohun ona ba si wa ba oju re re pade ni latara pa fe pade re olohun la na be ku wa bakana amin ali daka kambe ma ali daka kambe si fun ara wa in wa ufawwidu amri ila Allah wa lamari wa li olowo olohun olohun ba wa si daada ko te wa lorun ku dun ma wa ninu amin sibe fun alaye sibe fun olorun alkiyama amin amin tanasi fun wa awon aya akoko to bere suratu abasa suratu abasa sura ti olohun fi jagbe ma nabi wa ni sallallahu alaihi wasallam Allahu akbar ka wa tu salatu an nabi onna sallallahu alaihi wasallam gbogbo nkan pata lolohun ku sinu alquran ito tin da bi evidences tin jeri oro fun are gbogbo ti o ma jeri oro olohun ti o ma jeri gbe oro olohun ti o ma kin oro olohun leyin gbogbo e pata ni benu alquran a lati generation titi de generation olohun o ma si paya ima alquran fe ni ototo fun generation ototo lọna ọtọọtọ jura wọn lọ láàyè ọtọọtọ nígbà tí alukurani ń sọ kalẹ fún òjíṣẹ ọlọrun níwájú àwọn sàbẹ àwọn lè má lè lérò wípé tọba tún dẹyìn lẹyìn tọba tún di tọba yá o lásìkò ayé ìkànnà àwọn kan lè máa sọ pé ànábì lówó lọdá àdàpàrọ alukurani mara ẹ eléyìí tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ lásìkò táwa wà yìí àsìkò àwọn orientalist àwọn tí wọn ò kì í ṣe lárúbáwá èèyàn funfun ni wọn wọn wá lọ kẹkọọ èdè lárúbáwá wọn lọ kọ ìmọ nípa alqurani alkarim kódà wọn tún kọ ìtàn mùsùlùmí wọn kọ culture ìṣe àṣà mùsùlùmí gbogbo ẹ pátá ni wọn ń kọ tí wọn dojú kọ báwa náà ṣe lọ kọ ẹkọ ọtọọtọ ní ilé ẹkọ gíga wọn a sì máa gba gbogbo òye lérí nta wíì má gboyè àkọ́kọ́ ní yunifásitì wọn a gboyè ẹlẹ́ẹ̀kejì yunifásitì lé lórí wọn a máa gba phd lórí orientalism wọn a di professor wọn a máa gba professorship lórí orientalism má jẹ́ ká gbàgbé àwọn yìí ni wọn ò kì í ṣe lárúbáwá wọn ò dẹ̀ kì í ṣe mùsùlùmí àmọ́ wọn a ní àkúlé kan ẹ̀sìn ìwà ìṣe àṣà èdè mùsùlùmí wọn wá lọ kọ nípa ẹ wọn kọ ní kíkọ ìkọdé ògóńgó ìní àfi gba professorship lé lórí níbi ọgbọ̀n ọdún kan àbí méjì sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wọn wí oríṣiríṣi nǹkan nínú ìwé wọn tí wọn kọ nípa ẹ̀sìn islam nípa alqurani nípa nabi muhammad sallallahu alaihi wasallam a rí nínú wọn tó ní àdápa ọ̀rọ̀ àdápa irọ́ ọ̀rọ̀ ìní alqurani blasphemy fabrications fallacy oríṣiríṣi wọn pe alqurani nínú ìwé wọn wọn ní tí anabi wọn pè ní ọ̀rọ̀ ọlọ́run kì í sọ̀rọ̀ ọlọ́run wọn lọ́rọ̀ ara ẹ̀ ni nínú tí alqurani wàá fi jẹ́rìí gbére ẹ̀ gẹ́gẹ́ bá a ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀kan nuru bẹ́ẹ̀ ni súrà tí a ń ka yìí jama ibi ọlọ́run ti jágbe má nàbí rẹ̀ iṣẹ́ ta rán ẹ ọ̀ jẹ́ bá a ṣe fẹ́ kọ́ jẹ́ lásìkò kan
bi ya ba si wo idiwo lo fa tolorun fi jagbe ma wallahi a turi pe oju kokoro anabi pupo oju kokoro re pupo ye in lo po de gaya koma se tin tun se lasiko tin se ko fi gba kankan ma je se olohun ko fi gba kankan fi se olohun sile lai je ama eniyan ni olohun perfect ju omo eniyan lo ko se ti perfect ni waju olohun afen tolorun ti kalara re ba to ba gba wole tolorun ba endorse yi pe o perfect ise fun awari ninu alquran bi tolorun ti jagbe ma nabi re o reproach e o jagbe ma yi pe fi yen le ma se yen eyi ni ko se kilori ton se iru jagbe ma ni be ni sura ti anka imu lowo bi a se wa so ni won ba kekere tan so lo ni wi pe awon ti maro wi pe anabi lo da oro yi so fun ara re so na tun da ara re jagbe ma so jise olon na ni tun da ara re se correction fun ra e njo ti e sele nje ma njo rorun kiru be o sele ti won ro psychologically philosophically ki yen gbe siwaju inu ronu e anabi olon sallallahu alaihi wasallam nje se olon lo o de mumulaye lasiko yen o mu lokun kundun awon elomiin wa tun wa leyin ibi to nko yin si ni mesan mewa tin pe tin ba soro lema lema pe ko gbo to na eti awon agbalagba awon ni eti ogbeji awon ti mo n ba soro yi o ba ni suru asiko ti mo n ba won soro bo ba le se suru ki n ba won soro tan in down na lohun in si fun olesi oro re koda awon doju ko na iwo na in si da gbogbo ara mi ko e eleyin ni nbe lokan annabi olon sallallahu alaihi wasallam ama to ti be olon jagbe ma be yan oba madi ti ru awon ru nkan bayi fi waye ni alquran o kan nu e ni wi pe o wa proof o wa duro ni ipo evidence ni ikan aye gege bi olon se fi ma re ro ki ka gbogbo oro wi pe awon kan pada dide won o ko gbogbo oro yi won ni ke soro olon won o ko danu ojise wa to yo wa jise re ni won ma so pe o mu oro oro jade lenu e nko ngba ta wa tun riru reproach bayi jagbe ma ni bayi ise correction fun ni bayi oro ti da oro pada sodo eni to so niyan pe okan nu awon ti awon ofini so be ma suratu abasa chapter 8 je kan be anabi olon jagbe ma o awa no si ma mana to lon gba jagbe ma pa ba lon jagbe ma ka ma se mistake ona to lon gba jagbe ma yen e kuku gbo ngbati eni ta ran se tin je ise ta ran ni ti okunkuru anxiously o si ngbiyanju o ntiraka o se gbogbo ogbiyanju re de ni pe ko won satisfy olon lori ise to nje yen ama eda olon bi ti e na ni tun ko airoju ba nabi olon lasiko tin je se olon ayi ko wa da lohun lasiko yen tan nabi olon ni awon tan ba soro olowo ni won oloro ni won awon ba te koko gbo eyin yoku te lo tu won te lo kiki to won teyin oye ko nera lati ba ni soro nto ji se olon ronu re nu ke se ko fi se olon le laije sallallahu alaihi wasallam olon ni abasa eru wa roju koko watawalla o si koyin o peyin da baya bi sura alquran na si bere niyan abasa eru wa na roju koko e ba beere nbe pe ta lo roju koko annabi olon na ni sallallahu alaihi mo ti bere olon ke mo ni methodology kan niyan ti olon fi nko gbogbo eyin mass communicators abeyin te ma ko ni pa bo se ba won eyan soro gbogbo ẹkọ bẹẹ kúrò alukurani tẹ máa kọ ẹ lọ máa mú lẹyọ kọọkan abasa ẹrú wa rojú kókó wàtáwàlá ó sì pẹyìn dà abasa ẹrú wa rojú kókó wàtáwàlá ó sì kọyìn ó kọyìn sẹrú wa míì ọlọrun ni ìdíwọ ló fi ṣe nǹkan méjèèjì anja ahul ama nítorí wípé alama ẹrú wa mi afọjú anja ahu ó dé wá bá òjíṣẹ́ wa ẹrú wa mi tóun ò ríran afọjú ni wọ́n ń pè ní abdullahi bun maktum àwọn kan ní amrú ló kọ rẹ̀
ti ma je lati jo won amru bun maktum ame to gbajumo julo oruko re to gbajumo julo ni Abdullahi bun maktum afoju ni anabi Olorun sallallahu alaihi wasallam leyin dagbe man ni to Olorun dagbe man nabi re anabi Olorun ba ya o ba ya yan soju pe ah en to Olorun ti tori re dagbe man mi sallallahu alaihi wasallam awa ma fi sipo apole ipo wi pe mo ri o ah mo tun je se bi eni pe mo ri o emi ni mo nwo sallallahu alaihi wasallam Olorun fi ko leko o si fi ko gbogbo wa leko eko ohun a jojo ma ri bi ma se lo Olorun ni kini di ta nabi wa fi se nkan mejeji to Olorun ra ma lara riroju koko ki o frown ati pipeyin da ki koyin se ni tin ba ni soro nkan mejeji on ni e Olorun la nabi wa se be an nitori wi pe ja'ahu al-a'ma Abdullah ibn Maktum wa ba afoju ni be ni tenu mo nkan kan na sa abu eni kankan bi ta de yi se be eyan ba ni Abuja nje ku ni iburi ara kan a ma je kiru mo aseju kokan a ma wole ti ko ni iburi ara kan yo kini won ko ba isesi ihuwasi re lawon egbe kan nnu ko ma se aseju kan lona kan abi ko sa se eto kan won ni ebo kilori ton se bayi bi oloju kan se na wi ton lagidi bi oloju kan se na wi enu oro yoruba ni ntori ko sa fe ju ntori ko sa fe ku oju kan ni bi o ba se nkan kan tin ten pele ma si se re lawon yan ba ro pe abi tori oju ti o ni eyo kan to sa fe ku re abi n lo fa ti fin se lona to yato si ona ta wa yuku gba se anyway a fi yele fun gbogbo awon soro soro yoruba eyi ta wa fe mu nbe ni wipe Abdullah ibn Maktum o n so oro ti n so sa nabi Olorun lema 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 asiko ti n ba nabi Olorun soro yi anabi Olorun ri wipe awon olowo oloro olokiki nile laarin awon kefiri njo na Olorun ni n ba soro kefiri ti Quraish tori pe makia ni maka ni won ti so kale fun nabi Olorun sallallahu alaihi wasallam anabi Olorun soju kokoro bi ki kefiri tin ba soro yi ko gba Islam awon kan won ni oruko kefiri yen ni je Utba ibn Rabi'a won awon kan ni Utba ibn Rabi'a ni kan ki anabi Olorun doju oro ko won ni Abu Jahl pelu Utba ibn Rabi'a and these are people to say wipe abenu gan ni won ninu ilu biru won ba gba esin temi anabi Olorun polongo yi inu mi o dun pupo iru won won o si ni wa ni joko an se wa si kaye ti nwo wo ma so pa won ore eyan ma wa lara ojise Olorun ronu beyi omo niyan gege bi onila kaye ninu omo niyan kana yauman ni joka yukhatibu ba'dha udhamahi ku nba okan ninu awon pataki pataki manya manya awon ma quraish ran quraish soro faqad tama'a fi islamihi asiko ti nba soro yi ojise Olorun wa lori intan pe yo di muslimi yo gboro yi simi lenu fabainama huwa yukhatibuhu lela fo gba ti ojise Olorun sallallahu alaihi wasallam tin ba en ta wi soro tin kologu esin fun wa yunadihi in so kele kele in so jake jake die die if lasiko yi kana akbala ibnu maktum ibnu maktum la ko ya foju ta wi lo de wa kana mimman aslama qadiman o si ti te gba islam nti e latara pe o ti etun foju yi o ti te gba islam faja'ala yas'alu rasulullah lasiko yi kana to jise Olorun sise tin se lara eni tin polongo fun ni Abdullah ibn Maktum lo na n ba n pe ni beere lowo re an shehin wa yaluhu alayhi n beere kankan lowo annabi lasiko kan na be ni so lema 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 wa wadda nabi sallallahu alayhi wa sallama ife annabi ro ma lasiko yen wipe law kaffa sa'atahu
tilk ti abdullah ibn umm maktum badake lasiko ye la tamakkanu min mukhatabati dhalika ar-rajul yoro undorun lati ma ba wa situn ba okunrin yi se lo iyen utba ibn abi rabi'a toma'an nitori pe on soju kokoro jojo warogbatan nitori pe on se tama fi hidayati bi pe ni to n ba soro olohun yi yo gbo yo si gba asiko nkan na ni okunrin afoju yen lo na wi ti e aiko wa listen si ta nabi olohun listen si olohun ba reproach an nabi re pe abasa wa tawalla anjahul a'ma abasa wa tawalla anjahul a'ma olohun ni nitori pe afoju wa ba ko da lohun o roju koko o si koyin si وَمَا يُدْرِيكَ لَعَلَّهُ يَزَّكَّى وَمَا يُدْرِيكَ لَعَلَّهُ يَزَّكَّى Olorun fun anabi loyin Olorun ba soro Olorun ni wama yudrika kin lo fi mo e kin lo je ki wo mo wa anabi ta ranse la'allahu yazzakka wi pe ti wo ba soro ni o si se mi ma lara olohun ati lara oro ton ba so kino fi mo iwa nabi wi pe yo gba wa si yo gba ikilo eni ti wo doju ko latara pe o je okan ninu awon manyan manyan awon ikan ikan ninu ilu awon gbajuma gbajuma ilu kino fi da iwo nabi loju kino fi mo annahu la'allahu yazzakka wi pe eni ti wo n ba so ron ni o si se mi ma latara oro ton ba so kino wa fi me ba kana wi pe eni ti o npe o ti wo de yin ko yen wi pe o n ki o pada wa de eni ti o sise mi mo hun se ri pe nti o ye omo niyan o fi ye nbe o ti pe ta nabi wa ti so fa pe innama ana basharun mithlukum iya bi yin le mi na o innama ana basharun mithlukum innama anna basharun mislukum yuha ilayya yato tin be laarin emi ateyin okoja wi pe olohun se wa yi fun mi olohun a ma foro ran se se mi anabi re leri n to ba kan ti mo gbodo se igbese ti gbodo gbe oro to ba ye kin so imana to ba ye kin fi to eti ara aye olohun a ma bi mi soro re ama yato si baun innama anna basharun mislukum eyin bi yin le mi na abara bi yin le mi na ẹran ara yin ìlẹran ara tèmi náà anabi àmọ wí bẹẹ sallallahu alayhi wa sallam ṣe rí pé kò ṣe àbùmá rẹ àwọn tí a sọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan àwọn orientalist ọ̀pọ̀lọpọ̀ wọn padà wọn di mùsùlùmí ńgbà wọn bá ti dókè tán nínú gbogbo ìtakò tí wọn ṣe fọ̀rọ̀ ọlọ́run wọn á padà máa rí ìmọ̀nà gan tààrà ọ̀kan nínú wọn montgomery watt òun kú níbi ọdún tí wọn máa lọ bí ọdún bíi méjìlá mẹtàlá sẹyìn tó sì gba islam gbogbo àwọn òwe wọn tí a máa kọ tí wọn fi kọlu ẹsìn wa táwọn ará ayé yòókù máa kà tí wọn fi sọsọkúsọ sára ẹsìn wa wọn lánàbì mú ìjà lọwọ kan ó gbé kuraani lọwọ kejì yóò wá máa polongo ẹsìn rẹ káàkiri tó o bá ti wọ mi mo fi ẹlẹ ń wò ní gé ọ lórí bó o bá ti gba kuraani tí mo mú lọwọ yìí máa fi dọwọ mi máa fi gé orí ẹ àwọn bẹẹ kódà wa kékèké náà bá pàdé ní primary school nínú subject wa civics tá a máa ṣe ń dọ́nà lọ́hùn àkànú ìwé bẹ́ẹ̀ ọ̀rọ̀kọ̀rọ̀ ni ìsọkúsọ ọ̀rọ̀ ni gbogbo wọn bẹ́ẹ̀ ni wọ́n fọ́n kínní ká níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n fẹ́ gbé ẹ̀sìn míì káàkiri ayé wọ́n sì ti rí pé ẹ̀sìn islam gbogbo ibi tí àwọn ń dé yìí ó ti síwájú débẹ̀ káwọn wá gba ẹ̀sìn yẹn lọ́wọ́ wọn káwọn ò fi tàwọn rọ́pò àbí táwọn nígbàgbọ́ nú ẹ̀ káwọn ò fi rọ́pò ńlọ fa gbogbo àdápa rọ́bà yìí wọn àgbàlagbà lẹ́yìn tí ó jogún kógún ìtànkìtàn ni ọ́pa wọ́n pa ìtànkìtàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa lórí ọ̀rọ̀ alukurani wa púpọ̀ montgomery watt di mùsùlùmí gbogbo òwe tọkọ níkọkúkọ ń jọun lọ bá bẹ̀rẹ̀ sí tún kọ padà lọ́lọ́run bá wa gba ẹ̀mí ẹ̀ ọ́ dàgbà ó dògbò láyé wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ tí iná islam apadà máa tàn sí wọn wọn ò bá sì gbà
ngba ti anabi olohun wa jise alquran fun wa ko babuma fun re ko bu abuma re ni boro ba se ma ni so faraye oni ti tori wi pe oni access so olohun bolohun ba fun ni meji ko n fe yo kankun lati do oro n ko ma pe meta faraye to n fe so fun rara o awon kan won ma se meji titi de ni pe kilode gbogbo kul tin benuna alquran kul a'udhu bi rabbin nas kul a'udhu bi rabbil falaq kul huwa allah ahad ati gbogbo bi ti kul gbolohun kul yen lede larabawa ituma re o ya so wipe ni ituma re malaika olohun tin je ise fa nabi olohun nin ka fa nabi pe olohun ni kin tun so fun oko tun so wipe ngba ta won kan wa ronu si lati ko nabi na ni pe awon le mu gbogbo kul yen kuro nbe say after all intima ni ko se yen o ti se re o ti so na la won ko sile yi awon le mu gbogbo say ibere npo me ojise olodun ni kekere ntolohun wi rebetin ntolohun wi fun leti koni diku ninu alquranil karim o be la tori rebetin tintin kekere re o fi wa duro e to tobi julo tolohun ba ti wi son leti be lo won gbe kale fa won eda re ini kul lo fi sekunu alquran leni be ina ba wo e lo wo ti ma kul huwa allah ahad so fun won wi pe olohun oba won oba kan soso ni kul so fun won wi pe a'udhu bi rabbil falaq mo sadi olohun oba to da owura kutukutu kul so fun won wi pe a'udhu bi rabbin nas mo wa iso olohun oba to da oma niyan so fun won wi pe annabi olohun sallallahu alaihi wasallam ngba ti o tun ma ka fa won ti o ko alquran sile oni ko won tun fi kul yen na si commandment ti olohun oba mi fi pelu e ba nko sibe jamaa awon kan yi ti salaye oro oyeye keyeke nipa wi pe annabi olohun ko gbiyanju lati bu abuma kaka lori ara eni ko ba lohun e se yan ma o ti di malaika kura malaika to won yato si gbogbo malaika yoku ko wi isokuso oro ni ko ba won so oni eyan bi ti yin ni mi koda ma so fun won bo ba fe dajo laarin eyan mi ani emi ni mo fe dajo fun yin eyan le mi na o eyin le fe rojo waju mi eyan le yin na o are ni to ma ro dada to mejo ro to si je pe e bi o nlo ni amalatara ko mejoro emi ojise olohun oba da ebi fun eni ti o mejoro ngba ti o ma ro la ba ro pe ni gbogbo oro to elomi yo ba tun rojo yin tun ro mo ra elese nitori ko si mejoro ni ojise olohun ni ti mo ba da ejo gbe okankan ninu yin ti o si je ko nlo ni ejo yen mo ti da sodo re niyan kita tun mina nar e gige na olohun kan ni mo ge sodo re bo ba wu oko gba bo ba wu oko ko emi te n ba soro iyan ni mi bi yin n te ba so ni ma se la ka ile lori awon sura nu alquran po be ti olodun je ka mo pe ojise o ni eyan bi ti wa ni wa ma yudrika o kan nu e na ni yen kini o je ki wa nabi o ma lallahu yazakka wi pe eni ti wo wa ran kankan mo eni ti wo doju ko tara won to n le isan ara mo pe oni o gboro gbo oni o gbo lallahu yazakka wi pe yo pada wa deni mi malatara oro olohun kini o je ki wa nabi o ma wi pe eni to ko yin si un lallahu yazakka on ki o pada wa deni mi ma ti o fi oro re ton so ti o fi safo mo fun re olohun ni au yazakku fatanfa'u dhikra olohun ni tabi be ko yazakkaru ko wa je pe oni o gba wa si to nse ikilo ilo ki re na siha re eni to ro pe yo gba un a o ya zakaru ko wa je ko ni o pada wa gba ikilo yen ati wa si yen ati na siha yen fatanfa'ahu dhikra ti iran ni leti latodo olodun ti alquran karim ti o pada wa wulo fun wa ma yudrika kini o je oma laarin awon mejeji idagbe ma minu extension of reproach ni ile mi masi nigba ti reproach waye latara abasa watawalla reproach yen wa tun wa extended lolo fi so wi pe wa ma yudrika kini o je ki wa nabi o man kan miji ti mo fe so yi
ewo ni ninu mejeji ni mo pe yan la se ah o le mo afi ta ba fi me en ti wo ro pe yo gba esin o le mo pada gba koko eni to fo kan si pe yo gba esin lowo re o le je oni o pada wa gba ti o ti be fore mo ti o gba oro olohun ti o ti be de ni mimo olohun fatanfa'ahu dhikra ta alquran o pada wa si lanfani amma man istagna amma man istagna fa anta lahu tasadda olohun ni amma man istagna ore ni to roro ore ni to lowo lowo ore ni na tori ba ti se toro na gbigba laarin ilu ti wo wa ro yi pe o lo fe kede esin wa fun bo ba ti gba inu re o dun julo latare ke mo se so fun ale kan awon kan won daruko won won ni utba ibn rabi'a ni en ta nabi olorun ba soro awon kan ni ke so nikan abuja li pelu e awon kan ninu egba wa won won ni ubay ibn khalaf ubay ibn khalaf le ni na ta nabi olorun ba soro gege bi awon kanrin kanrin ilu ba won eleyi ba gbo inu mi o dun po esin mi o ti be ni okikire won ma ma so pa won atalaka wa nikan ni won gbesin lowo re awon ti o riran nikan ni esin awon alafoju eyan ni anabi olorun ronu da pupo sallallahu alaihi wasallam eni ko kan wa ta ma si wa si kakiri ke se gugu ba ba se ro ba se ro nipile ta ro ni pari oro be ni gugu wa ma ri gregerege be rara ibi a ronu pe a ti ri success leri dawa islamiya ta ba ni nbe afi jannabi wa ni ko ma ba wa lojiji o ko si ma ba wa ninu je o ka wa na wa ki aya nfura wa ba ba tin pade ru be lojo na dawa wa wa ma yudrika la'allahu yazakka au yadhakkaru fatanfa'ahu adh-dhikra o si nto fi ma wa en ta wa ro pe yo gba oro olon lo wa pe yo gba o si ti bede ni mima o si nto fi ma wa pe en ta n soro olon fun tanfa'ahu adh-dhikra alquran olon ìrántí ọlọ́run ó wúlò fún kò sí tó fi kíní mọ̀ wá dájúdájú ọlọ́run wá ní àmà manistagina bí wa ọ̀rẹ́ ni náà tọ́ rọrọ̀ láàrin ìlú tó dojúkọ tó ń bá sọ̀rọ̀ ọlọ́run fàáńtà làhú tásọ̀dá fàáńtà ìrí ànábì wa làhú tásọ̀dá ó ń lọ ran kankan mọ́ ó ń lọ dojúkọ ó ń lọ fún ní ìkólé kan ìkólé yà ànábì ọlọ́run lóòótọ́ sì ni ó fún wọn àkólé kan rẹ̀ ó kó wọn lékan wọ́n tó wá máa disappoint ara wọn lára nàbí ọlọ́run sallallahu alayhi wa sallam lẹ́nu lọ́kọ̀ọ̀kan wọn àti ìdèjì wọn fàáńtà làhú tásàdá àwọn tó lówó láàrin ìdí nìkan lọ ran kankan máa lọ dojúkọ lọ fi sọ́kàn lọ gbélé kan wà máa àlẹ́yìká aláyàzákà. Wà máa àlẹ́yìká aláyàzákà. Bẹ́ẹ̀ sì ni wà máa àlẹ́yìká aláyàzákà a ní fi bíọ́ wọn gba ọrọ náà àbí wọn gbà á ní fi bíọ ìwọ sáṣẹ wá sí fún ọ ni wà máa àlẹyìká nínú ìtumọ rẹ wà máa lẹsàbí wájibí ní àlẹyìká kìí sọrọ àyàn fún ọ aláyàzàká bọba lóun ọgbọrọ ọlọrun kìí ṣe dandan gbọn túláàsì gbẹlẹka wa sọ pé túláàdá kò jẹ dandan gbọn túláàsì gbẹlẹka tó wa sọ pé túláàdá aláyàzàká tí ọba gbà tí ọba gbọrọ ọlọrun wọ́n máa àdéhìkà aláyàzákà ọ̀dọ́rọ̀ àyàn fún wa nẹ́bí ọlọ́run bí ọba gbà káwa ni dandan túláàsì ọgbọ́dọ̀ gbà nítorí wípé ìmọ̀ náà látọ̀dọ̀ ọlọ́run ní ti wá ọlọ́run ní alahadi ilà sọ̀ràtì hìlì mùsùlùmí ọba tí fi ọ̀nà rẹ̀ máa ẹ̀fà wù nínú ẹ̀dá tó ń dá ẹni tí ó lẹ́tọ̀ sí ìmọ̀ náà ọlọ́run ló fi ìmọ̀ràn kíkẹ́ gbogbo wa la sọ fúnra wa yí pé ojú tá wà ní ojú ká má fi kó sí kòtò ni ojú ká fi dá àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ mọ̀ ni níbi tọ́lọ́run dá wa sí yìí kìí ṣe ojú tó rí gbogbo ọ̀rọ̀ tán ọlọ́run ọba wa lọ́ba tó dá gbogbo nǹkan mọ̀ tán òun ló mọ gbogbo nǹkan ní àmọ̀yídà àmọ̀yípo ọba alámọ̀yídà ọba alámọ̀yípo ọmọ gbogbo nǹkan tinú tòde ọmọ fínífíní inú fi mọ nínú ẹdá tó dá yẹn ta lọlẹtọ sí ìmọ̀nà ohun ọlọ́run ọmọ ru ẹni bẹ́ẹ̀ yàtọ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹni tí ọ̀lẹ́tọ̀ sí
l'olon fin so fa nabi re yi pe wa ma alika alla yazaka ko jora yan fun o bi won o ba ma ko jora yan fun bi won o ba fi oro olon se ifora eni ma lati odo ara won wa nitori pe awon olon ti ma enite eniko kan ta daun en ta da fun en ta da fun imana en ta da fun keji abi olon wa ni ye be imana ni ko olon de eniko kan ta wa fun Allahumma amin wa ma man ja'aka yas'a oro lo wa tesi waju fan nabi wa muhammad oni wa amma man ja'aka yas'a ore ni keji to de wa ba o tin sare tete wa amma man ja'aka yas'a yas'a eri pe ati kan dada akan lo ju yasin nbe nu suratu toha be roju lu yas'a okunrin kan de lo ba so ti e fan nabi olohun okunrin kan tun de nusrati yasin be nusrati toha be ta nabi wa muhammad sallallahu alaihi wasallam ni olohun ni wa ma man ja ka yasa ore ni na to ba de tin sare tete pe o nfe gba imana lenu re wa wa ya khasha to si wa pelu aniyan pe won beru olohun tohun wa amma man ja ka yasa ore ni na to sure tete de wa ba e de ni looto Abdullah ibn Umm Maktum o on sare tete wa ba nabi olorun ni pe ah nabi olorun je lo beere lowe yi lo pada beere lowe nti oye mi abi e to ye mi ku oye mi amo ye mi ku sibi kan oye mi tan ene si soro tete ti afoju yi fi wa sodo nabi olorun sallallahu alaihi wasallam ina lo fi mu ni lo fi mu are ti o ti e fi besu en ton ve be lowo re yi ojise olorun ba won kan so wo e mo yi pe e da ototo olorun si wa be lu mi ba ti fe se nkan bayi o fun ni toti mi ma o sasi ko to ye ki nbere ni mo nbere yi so ye ki ni suru ki to bere ah o ma ye ki fun time n ba won kan soro lowo eh iru e da tolorun da Abdullah ibn Umm Maktum nu yo fi fa nabi olorun sallallahu alaihi wasallam ni breathing space bo ba da won tin da lohun tan emi o duro legbe kan however a tun fe so lo si bi pe olorun fe fi ko gugu wa e ko na la nti mo le yo kankan mu olorun ni wa amma man jahaka yasa wa nabi wa ngba soro eni na to lowo to loro to la mi laka ninu ilu to ba ro pe o ni ogba imana olorun nikan lo ma o le ma gba o olorun wa so si da keji pe wa amma man jahaka yasa ore ni keji to de tin sin de on sare tete wa ba e wa wa ya khasha on lo si de pelu aniyan ohun beru olohun yi o de pelu aniyan pe ah ohun beru olohun lara oro olohun ti a ba so fun un fa anta anhu talaha anta ni o talaha iri abi o lo de to sare tete de yi ogbon jinijini de yi okanju kanra de yi o ni akole kan n to fe wa beere lowo re lo fi sure tete de yi wa wa ya khasha o se aniyan ko won beru olodun latara n to n ba gbo lenu re fa anta anhu talaha ini wo ko ini wa nabi wa ko yin si yi ah e ri pe lema reproach yi po e ki ma so fun gbogbo awon ti an ba so so ku so pe nabi olodun lo ni wi nkan jade denu ni an pe kini on dalu qur'ani rara o oyato si ododo oro so na ni tun jagbe mara re ni tun correct are yi keni kokan wo gbo oro yen ye daada alqurani wi aye raye ni wi olon ni oro olon oba to daye to dorun ni koni amudu mala eyo kan ninu o wa so die elomi tun so die si ninu na olon don wa tun so die elomi na wa tun so die si ninu mejeji sadako mara won olon ma je alqurani ko oro olon ni la fi da baba wa kan lo ni bi jometa kan seyin ti won beere alqurani ada won lo lo si pe ya ma ka for so many reasons so many purposes yo olon tolon ju si wa laarin ni e olon na olon ni npa sa ma le lori gbogbo gba fatamassaku bi hablillahi jami'an wala tafarraqu ei muslimin ta ri rayin ni olugbagbo nu esin olon gbogbo yin e diro ma okun olon tolon ju si laarin okun da jamaa alqur'an alkarim nani ka fun gbogbo nkan ya ma ka
fadua sisi. Koda, ebi ti keferi ki sorombe, tolon se riwaya, tolon narrate fwa, awon keferi yubay, awon keferi yubay. Baba mbantin ka orolon la wanka. Orolon ton narrate gugu e fwa. Ya wama fi sotan be, ya wama fi se itoni sona be, ya wama fi belon be, kwe aka udi jal kurahani, ama fi belon. Olon masa wii. Koda konje kwe itan keferi wanun tenka, tolon sofrare. E oti di ahan olon lo so. Oron wo ti di aha Olorun lo so la wa wan kaun Olorun wo si ma gba be fun gbogbo nta ba ka nitori e Olorun ni fanta ani hu talaha ogunriku olodo eni na to de to sare tete de kala innaha tadhkira kala inna tazkirat faman shahada in sha dhakara fi sufin mukarrama Olorun ni kala oro ori be innaha tadhkira alquran ta so kale fun yi wa nabi wa tadhkira lo kore innaha daraja alquran ta n fi ran se si yi wa nabi wa yi tadhkira oruko re mi ti tun je ko le ba mama ni pe tadhkira ni a ma fi se wasi on ta se fi se ke se fun abala eyan kan soso e ma fi se waasi fun gbogbo ran eyan awon olori inu won awon omo eyin inu won e ma fi se waasi fawon eni irele laye e ma fi se waasi fawon eni giga laye e ma fi se waasi fawon loko ninu won ati fawon ti o tene kan o da won ma laye e ma fi alqurani yo ma je tadhkira waasi si se fawon oni mima laye atawon ti o ni mimo e ma fi se waasi fawo lori aye awon apase awon tolorun ti kalara re to gbe won sipo ase ipo idari awon yoku e ma fi se waasi fun won e si ma fi se waasi fawon ti won dari alqurani tadhkiratun olorun ni waasi ni o ma je fun gbogbo edaye gbogbo eyan alqurani je waasi fun kala oro ri be agbedo inna tadhkira alquran ta so kale fun yen o wa nabi wa wasi la ni o faman shahad dhakara gbogbo en to ba wa fe ko gba ni ikilo ko fi se wasi fun re faman shahad dhakara gbogbo en to ba fe ninu en ten ka si koranti e dhakara hu koranti re o pe si ranti are oro ti an ba wa so ibi ta ti lo gbo wa si ba ba tun dede a tun pe iru oro be a ma reiterate e a ma pe pada ninu agboye wa ninu gbigbo ta gbo a wa ma da pada sinu memory ha sori niyan oro ti an ba ba ni so te ba fe gbagbe a ma gbalagba wa ni oya oro yi owo si ile ni ko ofisi ogboro fi jeun iru oro be a igbo omo ni ijoko eyo kan soso ti an ti ba re ni so omo a ma pe si eti gbo wa a tun ba ba tun joko a tun wo si adakeje a ma pe oro npada a ma pe oro npada ni ese ese bi a se so ni kalma bi kalma gbolohun leyin gbolohun ti won wi kale la wa na o ma pe si ti ara wa a n ha sori niyen lọlọrun so fun ayi lọ ni kala innaha tadhkira alqurani yen a se ni waasi agbagbagbari igbi waasi la se nti o ma ran yin leti ọlọrun yo ma ran yin leti ba se seda yin tadhkira yo ma ran yin leti nte wa si laye tadhkira yo ma ran yin leti bi e doju ko tadhkira yo ma ran yin leti bi e pari oro yin si lodo olohun faman shaha dhakara eni to ba wa fe mi ba ti ka si leti ko gbiyanju ko ma ran ti e ko ma pe pada sinu memory e ko ma gbagbe e fi suhu fi mukarrama فَمَنْ شَاءَ ذَكَرَهُ فِي صُحُفٍ مُكَرَّمَةٍ مَرْفُوعَةٍ مُطَهَّرَةٍ Olorun Al-Qur'an ta wi yen fi suhufin mukarrama ako sinu sufi ako sinu tira mukarrama ta wo Olorun ta fun lapanle ta sapanle re pupo inu fi je pe be eyan ba fe mi en ti ba wa pon le to n fe la pon le ko ma kalqurani dada
on cantole on tika la re la akmale akmale man lara wono o ti bede ni akmale bo ba ti fi aseju to fi asoju iwa wiwu to fi aseju re oro siso to fi aseju re ise to fi aseju re to ba ti fi kun oro mara re lowo gbogbo n to ba ti ju n ba ti so pe kini kan oju ah ko da mo bi se aye telo mi ngbe o njaye njaye ju bi se aye ron poto ni ko da mo lo ni alqur'ani o fi suhuf mukarrama afisinu awon apata afisinu awon tira lesese re be afisinu awon awe mukarrama ta wo olon sa pere marfu'ati mutahhara ta si gbe nibi ta gbe si agbe garoro marfu'a agbe saye to garoro mutahhara asitikalara wa awo olon asapanle re asisafoma re afoma kuro bi gbogbo egbin afoma kuro bi gbogbo rederede afo alqur'ani ma kuro bi gbogbo doti aidi safara bi aidi safaratin kiramin bararatin bi aidi safaratin kiramin bararat lani bi aidi safara alqur'ani ta wi ngba gbe kuro mi ya kokko gbe si ita kokko nu lahul mahfuz gbogbo bi tin de nbo si ayapale gbogbo bi tin de nbo si aye agbega tolon ti kalara re gbega mutahhara gbogbo bi ti tun de leyin lahul mahfuz nbo si aye ibi tolon ti fomo fun o fa alqur'ani ma nwa tun gbe sa aye aye mima bi aidi safara awada la gbe siri owo awon malaika safara e to po junu awon alfa ama ulama hu tafsir ama ti ama so ti mo ro olohun al mufassirun wala ma malaika olohun ni safara won si wi awo latara yi pe egbomi to tun ti wa nu al qur'ani na awon malaika ni juwe ni ntoka si safara won le ni ani o ma dage pura word fun safir safir ti o ma je singular word fun safara safir ta wa nlo laye ti wa laye modern world an lo fun ambassador bi igba ta ni akoda akoda odidi ilu odidi ijoba ilu oni olo ma represent gbogbo odidi ilu kan ni ilu me as-safir alladhi yas'a bayna an-nas fi as-sulh wal khair eni to yura re sa ni awon eyan yo ma si atunse to ye toto laarin awon abala eyan pupo kan ati awon abala eyan pupo mi oni o ma wa lagbode meji awon meji ti o si ma sise si di daada ati atunse won ati alaafia won eni ti a le so wipe agbode gba laarin awon ajo meji ni safara kiramin barara olorun ni awon malaika qur'ani le lowo bi aidi safara agbeleri owo awon malaika ohun tawo olon ni agbode gba ni won ma je laarin eda si olon eni ti o ma man tin lo laarin eda so olon eni ti o ma jise oro eda fo olon ngba to olon oba ti ma already awon be ni won pe ni safara olon la tu pa gbe alqur'ani le ri owo won aidi safara di aidi safara agbele won lowo ituma keji tawon alfa fun ni di aidi alqur'a olon ni ka to pada wa gbe alqur'ani leri owo awon alqur'a awon ti ka ni akatuka the reciters people who are known historically for its recitations observing its rules olo ni a pada gbe alqur'ani leri owo awon alqur'a awon ti ka ni akatuka kiramin barara awon malaika olohun taba tuma re si safara ati tuma re sawo malaika olohun kiramin ti je ni apale barara ti si je ni ri aba si lawon alqura awon ti ka na la tuma re si la tuma bi aidi safara owo awon safara a je pe awon olohun tun pe ni kiramin eni apale ni si je ni waju won olohun barara ti je ni ri eni ri na le ni tin ba nsise ri tin wuwa ri tin sesin ri lodo olohun kiramin barara alqur'ani nu iwi bi irin re niye lati bi tin tin bo atodo olohun
awon aye ko kan tolorun si ngbe si niyan okan leyin ekeji ti ti so fi wa dodo awanka abala kan niyan ninu suratu abasa ti olorun fi nba wa soro ka to wa ma lo si ibi olorun tun ti bo sinu abala oro mi bismillah kutila li insanu ma akfara min ayyi shay'in min ayyi shay'in khalaqa min nutfatin khalaqa fa qaddara olorun ni idojuko omaniyan lapapo wa loro yi olorun fe yi ba wa soro lapapo wa o fi doju oro ko gbogbo wa omo eyan ba dira re ni al insanu omaniyan iyan abidiyan yan bo ba ti rira re laarin won olorun ni kutila li insanu ma akfara koro gbau lenu omaniyan wo ma akfara wu to je yi pe o se keferi solon julo be ba ti ni kutila egun ni latodo olorun bi wi olorun ba fe wulo ngba mi ani wailun ngba mi ani kutila be lo nu awon ede ti fi da oro pada sodo omaniyan ngba o ba fe so awon meri iri iwakiwa wowo wa isekuse nu okan wa ati ta se sinu ati ta se sita kutila li insan ibi dadan olorun ko ma ba omaniyan ma akfarahu kini fi se keferi to omaniyan seri tuma re mi kutila li insanu ma akfarahu egbe ko ma ba omaniyan omaniyan wo ma akfarahu kini fi se keferi to omaniyan iyen pe omaniyan ti se keferi solohun ama bala wa won ti fi gore olorun male e ri descriptive meaning ti won fun yo mu igba bayi gbogbo nti a ba ti pe ni gba nle yoruba oni size kan pato ko ba fefefe ko dabi nti won pe ni bafu loyinbo yen igba na ni won pe o ba sa ti gbe koto ninu to si le de nkan male won si le fi bu nkan won o ti di igba container olorun ni anla baba nla wa ni eni to fi igba to fi bori olorun male o mu container kan lo ba fi bo ore tolorun se fun lo ba fi bo male ko fe ranti renu o si fe keni kankan o ki kini yen ki ohun pe a ore olorun se olore ton ko fe be oni wa amma bi ni'mati rabbika fahaddith oro olorun bo se nife ka ma fi ope fun to oni gbogbo igba ta ba tun sakisi pe ore olorun kan ma ni ninu oro mi a iki olorun kan ma ni ninu alamari mi wa amma bi ni'mati rabbika fahaddith ya so loro so laarin wo ati atare wa tun so loro laarin wa to olorun ba re ko si fope fun eni kokan wa ja ma dupe ori to olorun ba si awon kan mi o ma jo nkan to kere loju wa o fuye loju wa o to bi lodo olorun o olorun ni kini vi se keferi to maniyan kini vi se aimore to maniyan to nda min ayi se latara kini olorun ti da omaniyan min ayi shayhin khalaqahu latara kini olorun ti da nutfatin khalaqahu fa qaddara ah min nutfatin khalaqahu ke so mo omo eyan na ni ko si omo eyan na ni khalaqahu min nutfatin to olorun se da re latara omi gboro gboro fa qaddara o si pe bubu nti o je o design re o plan re o si wa tun design ti oje fakodarahu o plan le lori o wa tun design ti oje bi igba ta wa na mu giwale latoko wa ta wa je gbena carpenter ni a carpenter gbogbo orin se ti an fi gbe igi ti an fi lu ho si ti an fi gbe bakan gbogbo e ni nbe ni akata wa la ba ni a igi ti mo ba ti mu de nkan bayi ni fi ni soda lokuru gba ti o ba ti so di nto fe so da yen ebi gbogbo orin se ni be lowo re o si tun le ro ni nto ba tun wu ani o fi se yen mo nkan mi ru won to fi se apoti lo ni ko won fi se tele ni won fi se apoti mo
on o fi se igbese le rara on o fi se atoronu kan mi ko pa lo on o fi se ti won ma fi te ka ti won ma fi te ka kiri be l'olorun ko dara oro le a lori leyin ti o da wa ninu tifatin khalaqahu o da wa lataro mi logbo logbo fa ko dara hu lo ba design ta ma je en ti o wa lokunrin en ti o wa lobirin en ti o wa lori pipe en ti o wa lori keji en ti o de yan re en ti o de yan bi fa ko dara hu olorun lo pe gbugbu eda thumma sabila ثم السبيل يسره ثم أماته فأكبره ثم إذا شاء أنشره سير بالون سين تولي راه وان فوا او باتوم ما بيري وانو او باتوم ما باتاك موغو باتاك بين ري لولون سومبي او سيري راه ري موكو نو اوجو اوان تولون سورون واي ولون دا وما نينيا latara omi on kadara oro le lori thumma sabila yassarahu lo n ba to ni oju ona ti o gba jade ninu yara kekere to bara re yara wo ni ikun ya re ta lo pese yara n fun olorun na ni eri pe odo awon obinrin lo si gbe yara nsi ko gbe soda awon okunrin olorun o gbe yara yen si odo awon okunrin odo awon obinrin kan lo gbe si lefi ma wi pe enikan kan ko pese yara n fun maniyan ti n bo latorun ju olorun na lo thumma leyin tolorun ti wa gbe sinu yara ohun nu wumbu fa wa asiko kan asabila yassarahu lolorun ba tun ju ona to ba gba dinu aye ohun tun ti so di rorun fun o be eyan ba wo oju ona yen nkan imokunu e yo ma yani lenu jojo wi pe omo yi ojú ọ̀nà tájọjọ tájọjọ gbàdé bíi inú ta ló ṣe é di ìrọ̀rùn bí ó ṣe ọlọ́run ọba fún ma sàbílà yàsáràhù ọlọ́run ló ṣe é ní ìrọ̀rùn bẹ́ẹ̀ fọmọnìyàn fún ma àmásáhù fa akẹbárahù nínú àpatúkùn wa tọ́lọ́run pè é lé a lórí ó ṣàlàyé ń kì wá délẹ̀délẹ̀ nínú bẹ́ẹ̀ tọ́lọ́run ṣe ọlọ́run ní fún ma lẹ́yìn tó ń ti mú ọ wá sáyé tán àmásáhù òun ó tún sọ ọ́ dòkú òun ó gbẹ̀mí lẹ́nu ẹ fa akibara wo bo mba yitu ti gbe mi lenu e tan fa akibara wo ntose ku ni pe ko won oju o sinu koto lolo won ba tun ni inu kaburu latu ti ma saye to ba tun tele Allah thumma idha sha ansharahu thumma to ba tun ti kuro be ansharahu thumma to ba tun ti kuro be en ta fi sinu koto idha sha ni gbogbo ba to lon ba tun fe olorun ba to daye to dorun ansharahu ba tun jidide lọ́wọ́ bá tún fẹ́ mi sí lára padà èèyàn tó ti wà nù kótó tó ti kú. takbir. aláwọ̀ akbar. kàlá. kàlá làm. yàkìdì máa àmàrọ̀. kàlá làm máa yàkìdì máa àmàrọ̀. agbẹ́dọ̀ ọmọnìyàn léyìn níjẹ́ ìsìn fún gbólóhùn ta kọ́kọ́ ká kò tí lálẹ́ ìsánù máa àkìfàrà hù. èsì rẹ̀ ìparí ọ̀rọ̀ rẹ̀ ntọ́ parí statement yẹn tán kórógódó ni kàlá làmà yàkìdì máa àmàrà wò ọmọ nìyẹn ọ̀sẹ̀ fẹ́ ọlọ́run ọmọ nìyẹn ọ̀sẹ̀ ìfẹ́ ọlọ́run ntọ́ lọ́run pàṣẹ rẹ̀ fún kọ́mọ ṣe kàlá ọmọ ṣe wò làmà yàkìdì máa àmàrà wò ọmọ nìyẹn ọ̀tẹ̀lẹ̀ àṣẹ ọlọ́run ọba rẹ̀ ọmọ nìyẹn ọ̀sẹ̀ ìfẹ́ ògóńgórí ìfẹ́ ọkàn ọlọ́run ọba rẹ̀ فلينظر الإنسان إلى طعامه فلينظر الإنسان إلى طعامه أنا سببنا لما أصبا الله ني فلينظر الإنسان أما نيتان باشره كويا ووي كو ووي باسين باشره إلى طعامه كو ووي سنتون نماجه كو ووي سنجو بابالي رالي نيتان ala da o nibi ta ti da o a si so itan re lati bi to ti bere a so de bi to de iwo ni gbagidi gbagidi ni waju awo olon yi iwo ni dede dende ni waju awo olon yi iwo ni nasan nasan ni waju awo olon yi iwo ni rubutu rubutu ni waju awo olon yi pe eyan ba kuru wa lori kuru rubutu
ben yan ba ga togun wa ri nasain gbogbo bo ti de ko ri wo maniyan ni waju olohun olohun ni fal yanzur al insanu ila ta'ami oya fiyele ti gbogbo bo se ri nle ba woye sin to ma de leyin to olohun ti ki pori wa fun atan olohun ni fal yanzur al insanu ila ta'ami komo ni yo woye sin tin je ti fin dagba ti fin ni dagba suke tara ati temi ti fin lagbara ati koro sawo olohun lenu فلينظر الانسان الى طعامه ابي نغيان با تبي تبي تو با يو تي كون ري با لي وان لي سي بي نغبا ناني او ما سو كوي اون سي كيني كان اني تبي مان با اي سي ني اورو يي با واي سي رو يي اني اوري با ما بي مسو مي سي رو يي كان لي لاي نيسي ما تي واغو ميفا اغو ميجي ني دو تا واي اغو ميجو غوغو ليلي كاندو كاندو تي تارون سو نجه مبن كون لارو كوتو ا ليلي كاندو كاندو تي تارون اي ري بو يو تي غيدو فولون loni fa yanzur li insa ila faami komi en yo woye sin ti ma gbe mi ti ma je kini won ose yan awo olon na awa na la tun pese re ba se se da re tan awa tun pese nto ma je ton fin ni agbara ati le koro wa ton koro si alowo ton koro si alenu loni to ba wa woye so nje na anna sababna al ma ha sabban nto ri ni bi pe awo olon la nda ojo kale ni dida awo olohun an rojo sori ile ni riro omi ni bi teyin o ma ko a selule adalule thumma bo ba tu roye to ba tu woye si yen tan o tun ri be wi pe awo olohun shaqaqna la ardo shaqqa awa na la nfa ile ya fun tin irugbe tin be nu re ko ma jade asi olohun ni nfa ile ya shaqaqna la ardo shaqqa awa la ile tin bu pe ile tin bu pe ile ti nbu pe fawon rugun inu re ko le jade ase wa ni ba se won ba de si ori le pe oya faye gba ti nbe labe re ko jade ko di onje fawon eda ta da soke le ase on ti o ba de sara le koni hopun awala an hopun le fun yin tawon rugun abe re nfin jade shaqaqna la ardh shaqqan takbir allah akbar lon fa ambatna fiya وَأَنْبَتْنَا فِيهَا حَبًّا وَعِنَبًا وَقَضِبًا وَزَيْتُونًا وَنَخْلًا وَأَدَابًا وَفَاكِهَةً وَأَبًّا الحمد لله سيري بي اولون اوا لوكوكو دي سيدا وا لوكوكو با سورو let everybody look at himself from where you began, where you started from. Look at it from there. Look at the development taking place in your creation. Look at yourself and look at what you eat, what you devour upon, what is making your survivor to remain. Into si fayi ni pe kutila le insanu ma akifarahu kilo le fa ko ma ni yo ma se kifiri solohun bo ba wa wo bo se ri wa wo nto nje o ri pe gbogbo e lapapo awo olohun ko kuro ninu akata awo olohun awo olohun la si fun o olohun fi so gbogbo oro yi olohun ni ngba si fa ile na ya apa ile la se ko hopun afaya apa la se ko hopun fun gbogbo irugbin abere ko jade fa ambatina fi ya habban awa na la responsible fun gbogbo tin hu nbe ti fin hu ambatina fi ya habban e to je koro orugbin awa na la pase fun ko ma hu ko ma di hihu ko ma dagba soke bo ba dagba soke ti o ba mu onje lowo esofo na ni eyin te fe je ofo na tun ni kini hun ko ma ru onje mara iru koro orugbin ohun leyin ta pa lase ambatina fi ya habban ani ko hu awa tun ni ko di onje re lowo ko ma je pe nkan ga agbado niyan bi ma nkan ga soke ti kan ga soke won ni ko si agbado lara re igi re ni kan ga soke koko niyan baba ni igi koko ti wu bi ma se wu ti o ba mu o ma koko jade loss na ni nbe khasara ni lo ni awo olon la ni ko ma hu wa inaban yo ba wa hu ti won hu orisirisi nkan fun ninu e ni inab nínú àwọn nǹkan tí wùn ní inab èso àjàrà wà kọ́dìbàn gbogbo ọlọ́run wa ń darúkọ gbogbo èso ayé
ati ti o ni igi ti o ni stalk wa zaitunan ati to je pe epo ni o ma fun yin gege bi zaitun wa nakhlan ati to je pe yo mu epo lowo yo tun mu eso lowo te tu je te fun kan mi gege bi dabinu nakhlan olorun wa hadahi qulban awa olorun la sibe gbogbo iran ogba oko te ni lori ile awa la fase si ti fin je ogba oko vineyard gardens farmland wa faqiyatan wa habban awa olorun la ko orisirisi faqiha imamara eso awa ko sibe omo eyan ba se lagbo to yi se ba ba gbogbo e na ni ba gbogbo e le ni ogede sawa la ro ogede funra wa abalaye ni gbogbo n te pe ni faqiha imamara ti yo ma hu lori ile ta ma so pe mo lonu oko mi lo mu nkan bayi wa awa ka se olorun lo se sibe olorun lo fi wọ́n máa ń sọ ọ́ ní mata'an lakum wal'an'amikum. Ibi tá a dùn sílé nínú yẹn pẹ̀lú yọ̀ǹda ọlọ́run. Ọlọ́run gbogbo ń tà sí yẹn. Wal'an'amikum. Ọlọ́run gbogbo ń tà sí yẹn mata'an lakum. A ní kọ́ máa jẹ́ nǹkan gbádùn fún yín lórí ilẹ̀. Bí èèyàn bá ti so ẹran mọ́lẹ̀, yóò ságẹ̀ fún Ọlọ́run ṣe fún àwọn. Ọlọ́run ò so amálẹ̀ bí ẹran láyé kọ́ mọ́ pèsè ẹ̀gẹ́ tá a jẹ. Ẹjọ́ bá ti so ẹran amálẹ̀ yóò pèsè ẹ̀gẹ́ tí ó jẹ. Yóò sá ẹ̀gẹ́ fún. Ọlọ́run pèsè wa sáyé ó rán wa sáyé. Òun lọ taari wa wá àfẹ́ wá ẹ̀rí pé ẹkún la fi dojúkọ bí. Ẹkún ni wọ́n ní ẹkún ọmọ yìí pọ̀. Ọmọ ìyá máa ké ní kẹ́ yanyanyanyan báyìí. Ṣé ibi ń pa ni ẹ wá fún lọ́yàn. Ẹlòmíì nínú wa tá a wá rọ̀ yìí ta dákẹ́jẹ́ ta tutù rinrin láyé lénìí ńgbà àdàgbà ni kékeré ẹlòmíì ó mú yányán kékeré ẹlòmíì nínú wa ìmú yányán ẹkún ni ìyá rẹ̀ ọ̀fẹ́ lè tọ́ bọná ìyá ẹlòmíì ńgbà tí ọba máa sáré bàbá yóò tún dà lulẹ̀ wí pé wọ́n lọ́ mọ òun sunkún ó mú yányán fọ́mọ míì ọlọ́ni mata'an lakum. Gbogbo ntá ni kò máa jáde lórí ilẹ̀ yẹn àni kò máa jẹ́ ìgbádùn fún yín àti fún ẹ̀yìn èèyàn wà láàánú àmìkùn àti fún gbogbo ẹ̀dá ọlọ́run ti ń bẹ lórí ilẹ̀ àwọn ẹranko yín ọlọ́run ọba tó ṣe bẹ́ẹ̀ àwa fi ọpẹ́ kojú ẹ̀ kí gbogbo ọ̀sẹ̀ gbọ́dọ̀ wọn alhamdulilayi rabbil alamin. Ká tó wí lẹ́ẹ̀kan sí i. Alhamdulilayi rabbil alamin. Gbẹ́ lẹ́ẹ̀kẹta. Alhamdulilayi kọ́ gbà bẹ́ẹ̀ fúnra wa kọ́ gbà bẹ́ẹ̀ fáwọn tí wọ́n bí wa kọ́ gbà bẹ́ẹ̀ fáwọn táwa náà bí kọ́ gbà bẹ́ẹ̀ fún gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa kọ́ gbà lọ́pẹ́ fún gbogbo àwọn táwa náà nífẹ̀ẹ́ sí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salaamu ala al-mursalin wa alaykum as-salaam wa rahmatullahi wa barakatuh. Adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ alhamdulillah ọba tí fún wa ní ti tẹ̀lé gbọ́ nínú àwọn ẹ̀kọ́ tí a kọ́ ń bẹ̀ òun náà ni bí ọlọ́run ọba ọ̀gá àgbà bó ṣe fi kọ́ ó ṣe ńlá sọ̀rọ̀ ọlọ́run fún wa aleyhi wa sallam lẹ́yìn tí ọlọ́run ṣe bẹ́ẹ̀ kó ba lè jẹ́kọ̀ọ́ fún gbogbo wa náà ni ọlọ́run ṣe bẹ́ẹ̀ kó ba lè jẹ́kọ̀ọ́ fún àti ẹnìkọ̀ọ̀kan wa ta láà nígbàgbọ́ nínú ọ̀rọ̀ tó ń ṣe ọlọ́run mú wá bá wa látọ̀dọ̀ ọlọ́run ọba ọba adẹ́dá ọlọ́run fi kọ́ wa pé ká má máa fojú pa ẹnìkan rẹ́ ká má máa fojú kọmọdásì yàn pé eléyìí ò jẹ́ nǹkan kan bí àtòrí pé kò ní nǹkan ni ká wá fojú pé kò jẹ́ nǹkan kan ọlọ́run lọ́ba tó mọ ẹni tó jẹ́ nǹkan ní gbogbo ẹ̀dá ó ti lóhun lòun mọ ẹni tó nípa ìyàwó ọlọ́run ọba jù ẹ̀kọ́ ńlá ni eléyìí jẹ́ fún wa ká má máa fojú wò yàn tẹ́ńbẹ́lò yàn pa ẹni yóò jẹ́ nǹkan kan kò jámọ̀ nǹkan kan ó lè jẹ́ òun ló jámọ̀ nǹkan níwájú ọlọ́run ẹni táwa ń wò kó jámọ̀ nǹkan ẹ lè má jámọ̀ nǹkan kan wájú ọlọ́run kó jẹ́ ẹni táwa ń wò pé kò jẹ́ nǹkan kan òun náà lẹni tọ́lọ́run ti jú ẹ̀ abẹ́ lọ́run kí ọlọ́run má ṣàìṣọ́ wa níbi eléyìí abẹ́ lọ́run kọ́ lọ́ má ṣàìṣọ́ wa níbẹ̀ àwàlagà wọn ní ẹni tó yẹ ká sá fún ọlọ́run má jà dóde wọn lẹni tó yẹ ká dóde ọlọ́run má jà sá fún ọláyé akànnà àbúrò wa yé akànnà sẹ́yìn bákan náà ọlọ́run tún pàkíyèsí wa gẹ́gẹ́ bọ́ yẹ sọ fún wa pé ká wo ìṣẹ̀dá wa tẹ́dà bá wo ìṣẹ̀dá ẹ̀ gẹ́gẹ́ bọ́ ti ṣe sọ fún wa ní gbogbo tẹ̀síṣẹ́ ta ti ṣe kọjá sẹ́yìn jẹ́ ká wo iye sí ìṣẹ̀dá wa ẹ̀dá èèyàn ǹjẹ́ èèyàn lè wo ìṣẹ̀dá ẹ̀ kó wá ṣe kẹfẹ́rẹ́ sọ́lọ́run ọba bí bí ìbáṣẹ ọlọ́run ti fún wa ẹ̀ ti làánà kọ́lọ́ má làánà wa kọ́lọ́ má sọ wá nù ta bá wo iye sí ìṣẹ̀dá wa á rí pé àjẹ́ nǹkan kan wájú ọlọ́run
a ri pe ko ye ki a ka ma ri en to ye ko te lo fi olohun sugbon akolo olohun ti siwaju kolo ma kaburu meni kokan wa tori e la ti godo ma be lohun ni gbogbo asiko pe oba to ti fi ese wa mo na pe kolo ma si wa lona mo lai lai robbana la tuzigh qulubana ba'da isyaritana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab olohun to ti fi ese wa mo na tuti ba ti pelon fun ni laula adahu allah ti ba ti pelon fun ese wa mo na ni la nokun min khasirin awana e ba ti ma be ninu awon eni ofo tolohun royin yi kolo ma je abenu eni ofo abelohun gbo eleyi ti olohun ti fi mo wa ninu imona olohun ma se olohun mo lai lai la ya ka kan sein awon kini ni o ti se lai fun wa bi ka wanu ka woye si ka ba le mo pe ko se n to ye ka jo si fun to jo olohun oba lo ramadan ti n lo yi ramadan lo ku jo meji ojo meta yi inu ramadan gbogbo wa gidi ofolohun yi leyin ramadan nko sa ni pada sawon iwa buru ta ti file into ye ko wa ko wa so kan wa ni ke leyin ramadan sa ni pada si bi awon iwa buru ta ti file awon nko ti ramadan gba lo wa sa ni pada si be elelo e ka ma be lo ara wa bi elelo ma mu wa jere ramadan en to fi aburu le no ramadan ti ramadan tun lo tan to tun pick aburu en bi ofisi iru en be ton pe ramadan to n gba olohun ni tewogba ko si tewogba fun ni olohun ko lo ma se ti wa be abi ka tete ya mu bi se wa ki so olohun ta ti ta gido no ramadan ni ti ramadan ba tun lo tan ka tun continue be tro olohun oba won se ba ramadan ni nukan oba gugu asiko ni ko se ba do ramadan nukan ibadan ramadan olohun be lowo enikan ibada gugu ojo pata lolohun bere lowo wa o se fo ale lese la ya kana abudu wa ya kana sta'in la ya atwa ton ba wa so atwa ti agbo olohun ti o se wa ni balejo daada olohun ma bi je balejo aburu fe ni kokan wa kolohun ku si ba gun olemi kikun atalafia to yi ati ogun ati imo ti o popon ba jogo e fun wa awa na kolohun ku fi se ipaya olohun ba fi ninu okan ni kokan wa ninu dile wa ninu ebi wa ka fi tun be si aye wa se si oju ona tolohun aba fi laye ile kolohun wa ja ba laanu ka ba la ba ni ke kusi wa wal janna yakula aku ni bi yana subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin wa alhamdulillahi rabbil alamin.